Hello viewers, my name is Dr. Omane Adeoye. I'm a content creator, filmmaker, and medical practitioner. Please, I want you to subscribe to my YouTube channel. Also, click on that bell to get notified anytime we upload new content. We upload at least 3 times every week on Tuesdays, on Fridays, and Sundays. Expect informative, entertaining, and soul-lifting content from this channel. We will give you the latest gospel movies, entertaining skits, and shows like Medical Tips, Kini Yorubanwi, One-on-One with the Champion, and many more. Please don't forget to subscribe. We will serve you best. I love you. Ogongo TV, the lead on air. Esther, ma dupe lo ju le gbogbo gba lo ma ra nkan fun mi o. A o da be e de ku toju o, e ku na owo gbogbo gba. Anyway, ministry awo birin ni, be du gba kola le se. Ministry wo lo gba? Kola ministry of course. E sa je ka sora. Ka ma ba da bi okuta digbo lo fa wa rakunrin wa. Ah, ki la gbe ki la ju. Iwo lo okuta digbo lo ma yi lo. Mi tin lo temi. Mo gbo nonsense o. Esther, o se mo appreciate e o. Thank you. Kini, Chester no lo de wa pon le toto yen to de. De wa fi no gba. Wo wo mi live mi live bo se ma se jo. Daddy near accident. Where did you go? To the nearest hospital. Jesus Christ. Jesus Christ, he called. Daddy knew. Don't let him come back before he kill you. No! What? It's not possible. Kini, Kini, possible. 100,000 naira. Ah, owo ti de Esther. Ti de ya pe aguru e. Pe aguru e so fun owo ti de abi. Owo wo? No, this is one. Ma dele pada ni. Mo ma wa ese mo pe aye nse e ni. Ah. Esther. Ki lo de to nfi akoko re sofo lori igi ti o wulo fun kankan. Ju pe ki a ge lule ka se wo sinu ina lo. Baba. Rara o mi o fi akoko mi sofo rara igi yi o ti wulo fun mi ni igba iteyin wa akoko si ti to fun mi emi na pelu lati wulo fun igi yi sugbon igi ti ku rara be ni rara nkan ti mo nso ni wu pe igi yi o to ni wu po ti ku sugbon o si le gba iye nitori wu pe oku eniyan gan a ma ji pada nigba miran bi ti lasaru to jidide ni ojo kerin se iwo ni olorun to nfun ni iye ni baba ta se eleyi gan a si ma so fun mi wu pe kin lo ma sise kan e wo koda ko si kokan to le gbe mi kuro ni bibi wo Esther emi ni mo ni ogba ajara yi se eyi fun mi ma si bukun fun o iba dara ke wa elomiran ko lo bo mi rin igi na tori wu pe mi o se tan lati kuro ni bi wo Iba dara ju ki o ma fi oro ara re si arikogbon o. That is your sad letter. Mommy, please ma. Can you get out? To ba ti resensible mi. Je ma try. But you refuse to be born again, Dele. Born again. Born again my foot. Esther, for the past 4 years, tati jumbara wabo. With all my expenses on you, without a single touch. You did not know I was not born again then. Hypocrite. Please. Stop it! I think you're not spending all that in order to buy me. But you are collecting all that without rejecting Henny. Anyway, I've made up my mind and that is my conclusion. You can say that now. That is your conclusion. Eh? After taking your family from the pit of wretchedness and shame. Emi nsa temi. Yo leyin. Oro ko lo fe lofo. O tun fin saka. Yo leyin o. Oh, mommy. So seyin o. Mommy mi seyin. Mi mo bo se je ejo e sanu mi help me ko se nkan ti mo le se I can't help you Jesus I'm okay.
Mélo lo ti mo ninu osan na ti o fi su o lati ma mu osan meje ni baba meje o da be a je wi pe ise ti mo fun o yo na to osun meje tori osan kan tumo si osun kan nigba ti osan meje je tumo si osun meje sugbon baba bawo ni ojo aye mi se wa ri bayi ojo aye mi ati eyin wa o ku fun kiki banuje ojo aye mi si pelu ko ni itumo rara koda ojo waju ti mo ti n la lare gan ko ni la dani loju rara rara baba ki gan lo sele awon aburo mi nko se bi pe won na o se gba ri igbe aye won leleyi baba abi egun gan ja mi ni boya lati owo ese awon obi mi si ni abi ta ni mo se Esther idahun si gbogbo ibeere ti o bere lowo mi yi o wa ninu iwe ti o wa lowo mi ba wo iwe na lati ibere titi de opin o ri idahun si gbogbo ibeere ti o bere lowo mi ninu re iyen ni mo pe idahun si ibeere yi wa ninu iwe yi
Baba, ije ni wo pe baba mi ko lati je ipe ti e pe titi to fi ku. Ya mi na fe lati je iyawo banka ju iyawo ajirere lo. Be ni bi won se padanu ipenu rere ti Olorun ni fun aye won niyi nitori ipo ati owo nitori afi aye lo mu ki opin won o buru jojo iwo pelu titi rin ona ti awon na rin nigba na eyi lo mu ki ipinu lati mu ki o rin ona yi ki o le se ohun ti mo fe ki o se Nebukadnezar oba bowo fun Olorun leyin odun meje ti o fi je koriko gege bi eranko ninu igbo. Ha baba so tun mo si pe mi na ma wa ni ipo yi fun odidi odun meje mi o so be o sugbon mo je ki a fi akoko wa sofo je ki a bere ise wa loni ise kini sam ori ikerinla ese ikini ni oruko jesu loba mi ojo ma olu aba mi ojo ro wa fi anu benu olu oro yi ma je oruju mi o fe fi eran ara se la lowo jesu mi lowo ebe adua mi ti mo pe wa olu aba mi se ni oruko jesu mo gba adura olu aro mi lowo ko yanju oro yi gbogbo oro to da ko soko olu aba mi tan mo lesi. In the mighty name of Jesus, Lord, you are the God of gods. You are the Lord of lords. You are the God that converts all impossibilities to possibilities. You are the God that can do everything. I have come to you today as your son. Please help me out. I need your help, Lord. Heavenly Father, I pray that you will be my help. In the mighty name of Jesus, Oluwa wa yanju oro mi. Oluwa shan fun mi. Oluwase, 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 Oluwase. Charles. Baba. Kini yo na baba lati down ibere omo re. To ba fi gba gbogbo gbona si ase baba re. Nothing, sir. Ki lo wa de to fi lero pe n o le gbo adura re abi eti mi adibi lai ko possible mi o le ro pe eti yin di eti yin o le di ka ma ri but baba o ti su mi mo ti lo opolo mi mo ti lo ogbon ara mi lori oro yi fun bi e meta sugbon gbogbo wàhálà mi pàbó ló ń já sí. Nítorí o dàbí ilé tí a kọ́ sí orí iyán rè tí atẹ́gùn àti ìgbé omi ń gbé lọ bẹ́ẹ̀ ni ìgbésẹ̀ kígbésẹ̀ tí o bá gbé tí èmi olúwarẹ̀ ò bá lọ́wọ́ sí yóò máa forí sánpọ́n nítorí èmi máa èrò tí mo ní sí ọ èrò àlàáfíà ni kì í ṣe fún ibi láti fún ọ ní ìgbà ìkẹyìn àti ìrètí. Bàbá kí wàá ní kí n ṣe báyìí. Ó lọ ní sùúrù ni o. Ó dúró de ìgbà àti àkókò tí ó yẹ. Sùúrù. Mi ò sọ pé mi ò ní sùúrù o. Ṣùgbọ́n bàbá mo fẹ́ mọ ẹni náà. Ta ni ẹni náà? Ṣé o fẹ́ kánjú ju Ọlọ́run rẹ lọ? Mo ní kó lọ ní sùúrù kò ní pẹ mọ kódà ẹni tí o mọ ni tí ẹ ti jọ wà tipẹ ó ń ṣe ìdánwò ránpẹ kan lọwọ ṣùgbọn tí o bá ti parí ìdánwò náà o á mọ. Ìdánwò ṣé ọmọléèwé ni ìgbà wo ló fẹ́ ṣetán ìgbà wo mo fẹ́ mọ̀ gan. Oṣù méje ló máa lò láti parí ìdánwò náà bẹ́ẹ̀ ni ilé ìwé kan náà ni ẹjọ́ lọ. Bàbá you are talking in parables. Ta ni ẹni náà? Mo ti sọ fún ọ wípé kí o lọ ní sùúrù kí o sì tẹ̀síwájú nínú àdúrà rẹ fún
nitori pe ise iwaju re ga o digba kana baba e ma ti lo baba ani e ma ti lo baba tani ni e gan baba so pe ko ti jade ni ile iwe won lo si ni bi osu meje lati ko awon idanwo kan iru idanwo wo ni e gan abule je sister bi odun to wa 300 level gba ti mo wa school sister Bumi ni where fi according to wa yet yet ma wa engaged se ki se pe eran la to do mi bayi baba so pe kini suru e to ba ya ma mo I wait upon the Lord. After it's just 7 months. I'll wait. Ah! Oluwa, Olorun gbogbo aye. Iwo lo ba to le se ohun gbogbo ninu gbogbo. Iwo lo mo ohun gbogbo. Olorun gbogbo aye, ibi kibi to ba wa. Oluwa ba mi da gbogbo. Oluwa ba mi wa pelu e. Ni oruko Jesu ni bikibi to ba wo ko le wa ti mi mo to je pe iwo nikan lo mo Oluwa ma fi sile Oluwa ro ba yi ka Hello ayo Oluwa je o emi na se wo le bayi bayi ni sha duro si to wa ni wo eyin le mi gan lo be to ni lo amo mo pe wa so mo ti po sha duro be yi O si gbagbe ni wi pe nigba to lo fun agunbeniro oni ijabo oko gbogbo awon te si jo ni ijambo oko yi pare si oju ona igbo nikan si wale asigo re si tun so pe ko si olorun opolo re o ti e so fun o wi pe si ile laso bale lalewu mele mele wa la aye ati orun to tobi to bayi o ronu pe nikan lo dan si were se tu so pe ko si olorun o je gbe eru were aya re sile ko si gba jaga jesus orun re were asu ode elaru were de ode o elaru were de ode o elaru were de ode o elaru Jesus name. Jesus name.
ṣé kìí ṣe àti sàlẹ̀ fún mọ́dáwẹ̀rẹ̀ abalajọ tí bíbí ìbìsọ wípé má ṣe dára láti bínú nítorí pé ìbínú sí nílé àyàwó rẹ ó tún ní ẹni tí ó máa jára láti bínú ó yóò wùwà wèrè ó gbé wèrè sọ́kọ̀ rẹ̀ àti jésù kristi ní gbangba ìgbà ìjára kò tètè pé ẹrù wèrè rẹ ó padà lọ sí kábárì fún àtúnṣe ayé rẹ wèrè kò wèrè àṣẹṣẹ gbẹrù wèrè rẹ kó má lọ ọlọ́kadà olómadúró gbé wèrè wèrè. Bíbélì sọ wípé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má ba ṣègbé wo Ọlọ́run fẹ́ràn rẹ̀ torí náà ni kò yẹ fẹ́ kó o ṣègbé kò wá ní dáa kó o fi ọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀ ìfẹ́ Ọlọ́run ló ń kọ sí ọ lónìí ọ̀rẹ́ mi dákun fi ayé rẹ̀ fún Jésù arákùnrin àti arábìnrin mi má fi ìgbàlà rẹ̀ dọ́la ó ṣeéṣe kó wà ń lé kó o máa wò mí báyìí tó dẹ̀ ti ń wò mí lọ́sọ̀ọ̀sẹ̀ ṣùgbọ́n tó ti ń fi ìgbàlà rẹ̀ dọ́la tẹ́lẹ̀ èní lọ́jọ́ ìgbàlà rẹ̀ torí ọ̀la lè pẹ́ jù ó mọ nǹkan tí ó wà ní ọ̀la fún ayé ẹ̀ ṣùgbọ́n mo gbàdúrà wípé ohun tó dáa ni Ọlọ́run ó fi fún ọ ohun tó dáa lọ́lọ́run ó ṣe fún ọ wo ègbé ni fún ẹnikẹ́ni tó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà ṣé orí ìgbé ayé tó ń gbé tó ń dùn mọ́ ẹ̀yẹn ìgbé ayé tó ń gbé tí òfògo fún orúkọ Ọlọ́run yẹn bí ìgbà tó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà ni ẹlẹ́dàá tó dá ọ sílé ayé bí ìgbà tó ń bá jà ni sórí àǹfààní kan ló tún ní lónìí ta ló mọ̀ bóyá àǹfààní ìkẹyìn ni fún ọ ìjọ mọ̀ bóyá ó dọ̀la ó jẹ́ pinnu ọkàn rẹ lónìí láti tẹ̀lé Olúwa ẹlẹ́dàá rẹ̀ torí tó o bá kú lónìí ibo gan ló ń lọ ó jẹ́ ṣe ìpinnu ayé rẹ lónìí láti fi ayé rẹ fún Jésù Kristi kó má ba ṣègbè nínú iná àìléru àánú rẹ mà ṣe mí o ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ti ń fọwọ́ tọ ọkàn rẹ gbà láàyè ó ń kànkùn sílẹ̀kùn ọkàn rẹ fún yóò sì dára fún ọ tí o bá ṣetán láti fi ayé rẹ fún Jésù níbikíbi tó o bá wà lọ sórí eékún rẹ kò sì máa wí tẹ̀lé sọ wípé Ọlọ́run mi Ọlọ́run mo sátọ̀ wá lónìí mo kọ gbogbo ẹ̀ṣẹ̀ mi sílẹ̀ jọ fi ẹ̀jẹ̀ rẹ wẹ ẹ̀ṣẹ̀ mi mọ́ fi àánú rẹ gbà mí kí o sì sọ mí dọmọ náà tí o ti fi ayé rẹ fún Jésù wò wá ìjọ kan tó bá ní ìmísí Ọlọ́run nínú ní agbègbè ẹ kó o sì lọ síbẹ̀ kí Ọlọ́run kó bùkún fún yín tó bá di ọjọ́ mẹ́jọ òní àtúpàdé lórí ètò yìí God bless you. Ọmọ mi àkókò láti máa sun kókó ni o wà yìí. Bàbá ẹ ti dé ṣùgbọ́n bàbá fún ìgbà wọn gan ọmọ mi bá gbé ìgbà ayé sí yìí. Àbẹ̀ wo mi ẹ wà kísà lọ́rùn mi àwọn èèyàn fi mí ṣèrànwọ́ ní pópó wọ́n fi mí ṣe lẹ́yà
bẹ́ẹ̀ni wọ́n sì sá fún mi ẹni sá fún wèrè. Bàbá ó ti sú mi. Bẹ́ẹ̀ni ó di dandan kí wọ́n máa sá fún ọ. Tó bá ṣe ìwọ náà ni wọ́n ṣe ohun tí ó burú jù bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n á ṣe bẹ́ẹ̀ nítorí wèrè àyà wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe sí òtítọ́ ọ̀rọ̀ mi. Wọ́n kẹ́gàn ọ̀rọ̀ mi. Nítorí náà ni èmi náà yóò ṣe kẹ́gàn wọn ní ọjọ́ ìdájọ́. Wo ọmọ mi, má sì jẹ́ ká tún máa fi àkókò ṣòfò mọ́. Jẹ́ ká lọ sí ìsọ̀rí tó kàn. Ìpele tí ó kàn ni. Olúwa ń pè ọ́, ó ń pè ọ́, jọ̀wọ́ dá a lóhùn, kọ ẹ̀ṣẹ̀ yẹn sílẹ̀ pátápátá, ó ń pè ọ́. Ká tó mú ìpàdé wá sí ìdánidúró, mi mọ̀ bóyá ẹni bọ́dì ní ẹnìtì láti sọ. Láàrin wa. Excuse me. Okay, go ahead. Thank you, sir. Mo kí gbogbo ìjókòó, mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mo ní oore ọ̀fẹ́ láti wà ní ìpéjọpọ̀ àwọn bàbá àti ìyá mi níwájú Ọlọ́run. Nǹkan tí mo fẹ́ sọ pọ̀ lọ títí, mo kàn fẹ́ pe àkíyèsí wá sí àwọn nǹkan kan nípa ọ̀dọ́. Gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́, mo ṣàkíyèsí àwọn nǹkan kan tí mo wò pé ó yẹ kí n fi tó yín létí. Ìbá dára, ìbá sì wuyì lọ́pọ̀ wípé kí ẹ̀yin bàbá wa àti màmá wa kí ẹ máa mójútó ìgbìmọ̀ ọ̀dọ́ àti ọ̀dọ́ lápapọ̀. Àwọn kan tí a ń rí lọ́tùn lósì, wọ́n fi hàn wípé
oro ojo o ni di amojuto papa julo ni asiko igba ikeyin yi ma fe suggest sa ma wi pe ki a organize awon programs ti o le ma mu awon odo dagba soke si ninu olorun eyi ni akoko ekeji ni wi pe nipa amojuto ti mo nso lekan ti a ba mojuto awon odo daadara ona won a le ma to ni waju olorun bibili so wi pe yiyo ni ona odo ma nyo olorun le lo eyin baba wa pelu iriri ati itoni olorun lati odo yin lati le ma bu ileju si awon ona yi ewuru praise night ti a se koja awon orisirisi iwa idojuti ni o po nbe jojo bi kari awon eyan ti o wo awon ojo ti o wo aso kaso aso ti o fi ogun fun olorun bi kari won atokunrin atobirin kari won kon mura won meji meji kan so pon won bo ni ile olorun ni waju olorun awon agbalagba ti a ni nibe in fact won ju bi meji abi meta lo leyi to buru jai leyi to fi han yi pe ko si amojuto olorun a ran wa lowo loruko jesu a nilo itoni yin ekeji to dabi re ni wi pe eyin baba wa ati eyin mama wa ti e ti ni idile ma fe ro wa yi pe ki a ma gba adura dara dara lori awon omo yi ki a si ma to won ni on ka ma fi oro olorun bro Victor ki lo de iru audacity wo to ni lati ma ba wa soro beyen won ro ko ka bebu na se fie sibe to ba de ka bebu kan fe lo mi replace eh ah so ti mari ni ki lo mo npa itoju omo excuse me sir shut up Victor abi ki lo npi e da mo buru ku so un excuse me sir how on earth we allow him lati ma soro nibi ti wa ba ti soro nonsense how you tolerate this please calm down pastor oba je ko gbo eni nitori igbeyin lo nyo loku ada o ko leti gbo o dagba la tun ma baba yin se fi se tun ma no ba bi ti e ma do o bi yi ki no ma nse egan ani ti lo o ki no common sense the sense wife is not common at all ki ni problem e o gulo ni bi kankan bo ba wa nje ko ni dun ni kitchen you are not okay ki problem e bread is ko ti to ba yi ma je n fi pe ba eja are you all right do lo ma mu fo mi wa get me my phone sir o te ba je sir to ba ka se ru bere o siwo lo nbi mi lere nigba te ba ni se ma rin kire ka se e ka se e ka se where were my friend stupid we ati e ma pe leyi ti e to bo se rin ode ode bere bere ode eleru bere de ode o eleru bere de were were pombele o gbo nigba ti beli so wupe eni to ba lora lati binu o ni imo pupo sugbon ibinu simi ni ayawere ah ah bi beli tu so wipe ma se jara lati binu nitori pe ibinu simi ni ayawere wo o je tete pada lo si calvary ki o lo fun atunse aye re were lasan lasan were pombele eleru were de ode o eleru were de ode o eleru were de ode Esther gba igbale yi mo fe ki o lo gba ijo mi mo kuro ninu ese ati ibari aye opin ti sumo etile o mo fe ko awon idoti ti o wa ninu ijo mi jo kin si dana so won iwe owe ori kerinla ese kokan di ni ogbon
ni a wi fun oba je ko gbo je ko gbo eni an ba wi oba je ko gba je ko gba eni a soro fun oba je ko leti o leti gboro ko ma ba kan ba mo leyin ola ah oluwa mo dupe fun ore ofe awe ati adura lojo meta oluwa gbogbo ebe adura mi oluwa je o je tewo gba lodo e oluwa ero okan mi ma sai dawo e oluwa sanu fun mi foju anu wo mi oluwa ran mi lowo oluwa be mi wo oluwa sanu fun mi jesu sanu fun mi sanu fun emi omo e ni oruko jesu oluwa ma fi mi sile oluwa wa ran mi lowo Chas. Baba. Ki lo to fe ki to se fun? Mo sese se to ise ti iye ere re to million 5 fun o. Mo wo iya re san. Ninu aisan iko ofe. Mo se gbogbo nkan yi ki o le mo wi pe emi ni mo ran ni tooto. Yes, I know, Baba, but o se kun kankan to se pataki ninu gbogbo nkan ti mo beere te ti se. Kini nkan na? Baba, mo mo pe mo beere a o si fifo. Oda. Baba, ife okan mi nko. Oluran lowo mi eni ti a o jo se ise ipapo eni ti o ran iran mi lowo nko emi na ni mu nje gbogbo nkan ti o ka sile yi ife oluran lowo alajo sisepo olooto emi na ri momo baba momo pe ile nje be but iyawo mi nko egugu iha mi eran ara mi oluran lowo to ma ran iran mi lowo ni mo so baba egugu iha mi kan sofo obi mi nko mo ma se na pelu o kan nilo nkan kan lati odo re ni mo fe ko ni suru die si fun mi ko si ma wo koda eni ti mo nso yi eni ti o mo tele na ni koda o ti je orisun ibukun ati itunu fun ori wo mo kan sise lori aye re lowo ati lori aye iwo papa o da bi amo lowo emi amo koko mo sise lori re lowo lowo laipe o mo Jesus. Jesus Christ. Thank you, God. You are shame. To the world, we will go in a jetty or no. To be late to Buffy on jetty hour. Je m'aurais dit salat quoi. Oh wa ko. 500 naira. Thank you. Sorry. Charles.
You? Esther. Nilu ina. Good to see you. Good to see you too. Ah. Kilo wa se ladugo yi? In actual fact, mo ko the administration kan ladugo yi. Are you serious? Yes, mo ni kin ra Richard Academy. Mi se so ko le bi na wa fun ladugo yi. O gbe wa ngbe mo ni kin try to get to the shop in Salebe. O gbe gbe. Eh no. Can you imagine? Stars. I don't want to lose contact, patapata. Oh girl. Gone are those days in the school? It's been a long time. Then by contact, brother. Okay, 080-670-01-02-1. I'll give you a call. No problem, I'll be expecting it. That's all right. Thank you very much. Thank you. I'm glad to see you. No, I'm pleased to have this. No. We're going to just take it. All right, bye-bye. All right, bye-bye. Charles, who's that? Tani. Anything you saw from all that you got, you are? Oh, Luna, no worry. Ti ayo ni egungun ihare ti aso di ondindi eh fun ase pe ise ti agbe fun o baba inu mi ledun sha e ba ti so fun mi ko to lo o kan nilo lati ni suru die si ki o si gboran suru ah baba Esther, mo ki o ku ise ko si ma wo ise na ti fe pari bayi baba ise yi ma tin sun mi o si tin re mi pelu eru ti le n pa mi pe afaimo ki apa yeraye ma le mo mi lara to ma fi han wi pe mo ti ya ore ni pa kan ri iro ri mi ma ti fe ma ta koko eyi gan ni won si kokko ge fun mi ngba ti ara mi ba yato to ma fi apere han wi pe mo ti ya ore ati wi pe mi o fe ba ki sa mi orun mi nigba ti mo ba pari ise Esther bi o mo ba so di ominira iwo yo di ominira ni toto ma se iyonu fọnrán méjì nínú irun orí rẹ kò ní lẹ̀pọ̀ bẹ́ẹ̀ ni kò ní ta kókó mi ò sì ní bá a sọ àkísà lọ́rùn rẹ nígbà tí mo bá padà wá Esther èmi ní òrànmọ́níṣẹ́ fi àyà tí mo ṣetán láti fi àmì òróró tuntun yàn ọ́ fún iṣẹ́ ìránṣẹ́ tí ó ju èyí lọ. Were pombele le yi o eya egbo were pombele were pombele were pombele le yi o eya egbo were pombele were pombele were pombele le yi o Hello? Yes, I'm the one. Ah, Benny. Benny, mo receive letter yen, but just that date yen ti sumo ju. It's all right. As you... Okay, no problem. Ma try lati make it. In that case, ma wa, I should be able to make it. Ese. Sebi address to anu letter yen.
all right. Thank you very much. It's okay, bye bye. Ma se fa iba wi seyin kuro lara omode sugbon iwo na ni pasan tori bi iwo ba na ni pasan ohun ki yo ku sugbon won yo gba emi re ku lowo emi a wi fun oba je ko gbo emi an ba wi oba je ko gba emi a soro fun oba je ko gba asa mo wa blessed ninu ministration yin sir. Bẹ́ẹ̀ni sà mú wá ọlọ́run a máa ṣàgbára dọ̀tún sà ẹ ṣe gan amen. Bùnmi lọ́mi mú. What is going on? Ki lo sele gan na? Ife omobirin yi ma fe ma gboro si lokan mi. O ti se mo wa fe were ni. Aye manika o. Se Esther to fine nigba ta wa n school wa lori beyen. Ṣùgbọ́n nǹkan kan jọ mí lójú ṣáánú ọ̀rọ̀ yìí. Nǹkan tó ṣẹlẹ̀ lónìí ní àfijọ pẹ̀lú àlá tí mo lá. Ibì kan náà ni méjèèjì ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rè situation yẹn papọ̀ ọ̀rọ̀ ìtọ́jú sómi o. Kí gan ló ti ẹ̀ ṣẹlẹ̀ sí sister yìí tó fi wá láàrin ọpọlọ. Nǹkan tí Ọlọ́run sọ fún mi ni pé ó ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ àti pé ó wà ní ìpínlẹ̀ mímọ́ àti àtúnṣe. That is building and making her. Seminary kan ni mo kàn tí ẹ ṣe bó máa wà tàbí ọkàn tí gbogbo ilé ìwà tún fi ṣẹlẹ̀. Esther ò mọ̀ yáwèrè láíláí kò lè yáwèrè. Esther ò yáwèrè báwo?
lẹni tó jẹ pé àkísà ló ń wọ kiri tí ìwà ò bá ti èèyàn gidi mu tó ń hùwà bí asínwín ó yà wèrè honestly ó yà wèrè. Mo ní kò yà wèrè kò sì lè yà wèrè ó kàn ń ṣàpẹẹrẹ àwọn kírísítẹ́nì tí wọ́n ń gbègbè ayé wèrè tí wọ́n daṣọ wèrè bora wo Charles tí o bá sì lè lọ fìfẹ́ rẹ hàn sí báyìí a jẹ́ wípé o yẹ fúnṣẹ́ ìránṣẹ́ tí mo gbélé ọ lọ́wọ́ sí o mọ̀ wípé ìwọ pàápàá ti jẹ́ wèrè nígbà kan rí gbé bíbélì rẹ sí ìwé títù orí kẹta ẹsẹ̀ kẹta ka ìlà àkọ́kọ́ tó wà níbẹ̀. Nítorí àwa pẹ̀lú ti jẹ́ wèrè nígbà kan rí Olúwa mi ò sọ pé mi ò nífẹ̀ẹ́ this is just too much for me. Báwo ló ṣe máa rí tara ẹ̀ bá yàtọ̀ kí làwọn èèyàn fẹ́ sọ kí náà máa sọ nígbà tí n bá lọ fẹ́ wèrè ìgbà wo ni mo mọ̀ pé ara ẹ̀ máa tó yá no. Wèrè tí ẹ̀yẹn yàtọ̀ sí ìwé wèrè tí mo kà ń sìn. Charles oṣù méje péré ni yóò lò nínú ìdánwò náà oṣù mẹ́fà sì ti bọ́ sẹ́yìn o kú oṣù kan wo lọ fi ìfẹ́ rẹ hàn sí jẹ́ kí n sọ fún ọ Esther kì í gba ohunkóhun lọ́wọ́ ẹnikẹ́ni ṣùgbọ́n èyí ni ó jẹ́ àmì fún ọ ohunkóhun tí o bá fi fún láti ọwọ́ rẹ yóò gbà á lọ́wọ́ rẹ wo mo sì fẹ́ kí o jẹ́ kí ojú rẹ kí ó wà lára rẹ. Olúwa ìwọ ni mo ké pé o ìrànlọ́wọ́ rẹ ni mò ń tọrọ. Hello bro Charles, mo ti rí yes máa ṣiṣẹ́ lórí ẹ̀ bọ̀ ṣe mọ̀ pé a ní láti kíyèsára dáadáa so that a ní ṣe mistake. It's okay sir, I really appreciate you sir. Ẹ ṣe gan sir. Ẹ jẹ́ àgbàdua. All right sir. Ọlọ́run ayérayé agbẹ́yìnga fi ògo fún mi. Amen. Ẹ ṣe sir, thank you sir. Ode o ẹlẹ́rù wèrèdè wèrè pọ́nbélé lèyí o èèyà ẹgbọ́ wèrè pọ́nbélé lèyí o èèyà ẹgbọ́ ó dé ẹlẹ́rù wèrèdè. Nǹkan tí abáyé ra wa. Charles. Ṣé ọ̀rẹ́ rẹ? Ìkan lára àwọn pastor wa ni. Pastor church tó máa ń fò yẹn. Rárá kò fò pastor church wa. Ok pastor church. Charles ṣó ti pẹ́ nípa àgùntàn tó máa ń fò yẹn ní India sorry tó bá ti fò báyìí Nàìjíríà ló máa dé Abuja lowland sí. Charles ṣó ti pẹ́ nípa ẹ̀sùn tó wù yẹn níjọsí. Ọkọ wèrè. Ṣé mi lọ́kọ wèrè? Àwọn ọkọ wèrè ni ọkùnrin onígbàgbọ́ tó bá fẹ́ obìnrin aláìgbàgbọ́ kò yẹ jẹ́ kí n ṣàlàyé fún ẹ sí. Sorry bíbélì tọ́ka sí gbogbo ẹni tó bá ti kọ̀ láti yí ìwà ìgbani padà sí ọ̀tún sí wèrè ṣé wo sì kà nínú bíbélì rẹ ni
ninu titu ori keta ese keta ah iwo gan pelu ti yawere ri ah eh ala igboran be ni ah excuse me aditula ojo mwindo hello okay se nipa oro ta jo so mo ti wa ni moto mo ti nbo mo ti nbo ejo mo ti nbo I'm coming ejo ejo se ore lele ikun ara won pastor wa ni o le so po re ni pere lele yo pere la so ah se iwo gbo nkan ti beli so ni o so pe tewere o ku fun opolopo eke o le so po wa ninu moto ma binu inu moto lele wa ah wo ele ma ko were re o ah no fe ko ma ko awon ru ore bayi kiri ma sha binu mi a wi fun oba je ko gbo eni amba wi oba je ko gba hello bro Charles epele san adupe san adupe mo ti gbadura si oro yen and the Lord has confirmed it yes you can go ahead no problem you are blessed thank you it is well with my soul it is well with my soul eyin omo mi inu mi dun pupo lati ri yin e kaabo e kunle je ki gbadura fun yin nitori isuru ati ifarada yin ko ma dara fun yin amen alabukun fun ni yin ni ojo aye yin gbogbo ko si ipata bi agbara kan ti yo le bori yin ko si si onkohun ti yo da ibukun yin duro lati oni lo eloke lo ma serere o dara fun okan yin amen lati oni lo hallelujah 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 Christi da okan mi de oruko jesu aye mi gbogbo rugbe satani loruko jesu ko gbina solo amen alafia olorun ko joba ogo ni fun olorun ni oke hallelujah ni oruko jesu christi oluwa wa amen ti mo jesu esta hallelujah ayo lo je pe mo ti ri esta dari jigba ni bi ki bi mo ba wa esta ma mo se wu ma salaye everything so wa ni be Open a sawere, oh Baba sawere, oh tungba eruwere. Lawo mi pata pata, okon mi bale. Mo ba sawo Jesu Christi, eni to ra mi pada. Okon mi bale. Bullet wa lati joy. Aunty me, bullet yin na wa lati joy. It's been good. Putun wa kin kiri. But ba wo gan le se debi. It is a long story. Adinju ye. Eye sa wa yoke. Ki lo di mo wa? Epa, oya ko le lo. Tun rowo re pa jo ngbese. Laarin ose kan.
e si pari odidi gari ko bi owu kan e bi e o pa yin e pe ku o se mi mo pa baba yin ni pe iya yin si re mo wi fun ko loko labule ko gbo o lo loko leko so aye iya yin lode e gbadun mi nu le ki lo de ye leko le wa so aduro oro fo sawon omo won yi se agbalagba ma soro bi ewe ni ye leko sa ma e o so mi do ngbese ni bi ki ba se sababi se o ye ki ru awon ile iwa labule se o ye ko mo na abule rara ayin ye leko se mi mo pa baba won ni abe mo ni ki ya won o sinwe wo gbo lo wa na wo se so mi do ngbese ni laarin ose kan gari ko bi owu kan ka si pari e iwo na mo lala mi eh baba keke ah lenu yin alai dani ika ni yin pelu ah se tori ko bi owu gari kan on le fe para yin ku si te si fe pa omo lomo pele pele dowo yin iwo lo mo pele pele dowo yin e wo eyan mo edije o ye tele mi e tele mi wa lo gba gari ki lo de ye leko eh je kesh ah oda bibi le nbo aba mi e ma wo le e ka bo e ku rin e ku jo meta e da kun baba labule ni mo bere baba labule baba keke baba keke be ni e wo te ba ti yi si to da e je fun ra mi mo ni de be se o ga o but mummy pawo gan le se de church wa sori opelope preaching pastor Charles ti mo gbo lori television ijokan ati gba yen ni oko mi ti wa pongbe fun okodoro oro olorun eleyi lo wa mu ki n wa church won kan our God is good all the time mama eleko labule lodo baba kekere arabirin baba sori gbogbo nto wi pata oni mo gbo o si ye mi daada ama ko le sese o ah ki
lode baba so ran mo to nwo eyin ju mi ni koda ko le sese baba ko ni se wu kankan bi ti wu ko mo e dakun kin ti e le san ore ti Esther egbon won to se mi to ba sun ore lo san Esther egbon won ama mejeji abule lajo mo gbe baba keke wo omo mi sora omo yin lati jo ton ti ko won dabule bi omo ni won je sim sori to ba ti fi da mi loju wi pe o mu ileri re se pe ko ni si wahala kankan to ba ti di ose to nbo eyin pada wa emi a ti lo ri gbogbo awon ara ile won to ku ma ti fi to won leti ti gbogbo won ba ti gba ton ba ti fowo si ko si wahala kankan ke ma ko won leko ni iye leko baba keke iye leko se wa lo ba bi emo ni e pada wa lose to nbo mama e seun go mo dupe ko to pe jare olorun ni ka fo pe fun e se ah omo mi ma duwo ko lo wa ko awon toke ati joke be ni ma lodo baba buruku yen be ni ma brachas se mo mi yin re ni be ni mo si mi na lele odo won na la wa wonderful o ma ga o Esther mama ti mo ma royin won labule yen to ni o fe lo ri po fe mo awon ni yi ke to so pe mo wish that love meet mommy awon so pe I will be glad to meet you ma she to ke so wi pe omo won kan o ti mu won kuro labule very happy Esther ti e ma soro nipa be ni ma te ni e fe se lore kan be ni e ku toju mama e se ma Esther ko wa ye mi o o da pe e ti mo ra bayi it's a small world very small world Chas ki lo sele abi yawo mi oh no ni sumo mi sumo mi ah adi tu malaye o okan mi sa ma nfa si awon omo yen lati ma toju won emi o wa mo pe ah wo yawo mi ori e oni buru abi ori e oni gba bo de ogun aye oni bori abi ah ya wo le ah ewo iyan mi da iyan se o inu mi lo dun okan mi bale okan mi bale mo ti bo lowo okunrin alagbara to fi ya je ni mo ti bo lowo okunrin alagbara to pon ni loju okan mi bale mo bo sowo Jesus Christ eni to ra mi pada nigba kan ri mo ti sako lo sinu
tó ra mi pa.